wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. Salamu alaikum Abu Himan. Wa alaikum salam. Ó wù mí náà láti lọ sílé Olúwa lọ́jọ́ sìn, ṣùgbọ́n àwọn èèyàn máa sọ pé wàhálà umura àti hajj pọ̀. Bó o bá tẹ̀lé akọ́ṣẹ́mọṣẹ́ bíi ti Hájì Mọ̀súrù, ó rọrùn bí ẹ ń fèrè jẹ̀kọ̀. Ó máa wù mí láti ṣe àṣepé iṣẹ́. Hájì Mọ̀súrù náà ni. Mi ò fẹ́ tìràkà ní airport lórílẹ̀‐èdè Nàìjíríà tilẹ̀ Saudi. Hájì Mọ̀súrù fini lọ́kàn balẹ̀ dọ́ba. Ṣé bí ẹ mọ̀ pé nǹkan kò ń tẹ́ mi lọ́rùn bọ̀rọ̀? Mo fẹ́ ibùgbé tó dára nílùú Mẹ́kà àti Mẹ̀dínà, sáìtì tó gbọ́rùn gbòjò ní Mùnà àti Àràfá. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited ní kó o máa bọ̀. Báwo wá ni ètò ìlera tó péye àti oúnjẹ àsìkò? Ìrọ̀rùn ló bá dé ní Hájì Mọ̀súrù. Iléeṣẹ́ ilé yìí má tún yà láàárọ̀ sọ. Bẹ́ẹ̀ni, torí pé ìbẹ̀rù Ọlọ́run ọba àlá la fi ṣe àgbékalẹ̀ Hájì Mọ̀súrù Consolidated Travels Limited látọwọ́ àfáà tó gbọ́ súnà yìí. Mọ́tò ọlọ́yẹ la fi ń kó àwọn alálàájì àti alálàájì àlọ́bọ̀ lákòókò hajj àti umura. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited kalẹ̀ sí 24 Tòkunbọ̀ Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó, tàbí kẹ́ ẹ pè 08023364653 08023364653. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited wọ́n tún gbé tuntun dé ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa. Àwọn fóònù tó lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa ń gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórí ẹ̀ tó wálé. Ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára. San owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko. Bákan náà la ṣe SIM registration, upgrading of SIM, SIM swap, wọ́n ara dẹ́tà olówó pọ́ọ́kú, Wi-Fi, router, NIN registration tí kì í lani lóògùn. Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó àti 2 Oníkẹ́pọ̀ Street by Ali Street, Ìtafájí Market, Lagos Island. Láti ra fóònù tí SIM registration, SIM swap àbí upgrading of SIM, data lọ́pọ̀ kú ọ̀yọ̀kú, Wi-Fi àti router ẹ pè 08023836829 tàbí 07034726301 láìgbàgbé 08023328385. Rashma Global Services Airtel Nigeria Limited. Ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ya ayyuhan nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما فخير الكلام كلام الله وخير هدي نبينا مصطفى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة فكل ضلالة في النار فليعوذ بالله من ذلك. adúpẹ́ fún sáàtì ramani. tó ní káwáyé taráyé wá. tàbáwáyé ta òwúlò. ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé ta ń mutí. ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé ta ń mugbó. ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé ta ń ṣẹbọ. ta ni ó kó Olúwa lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì ramani. tó ní káwáyé taráyé wá. tàbáwáyé ta ò lẹ́sìn. ta ni ó kó Olúwa lẹ́jọ́. ọlọ́run káwọn àáfàá wa o. àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké. Allahu gayatuna wa rasulu sayyimuna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina
walitakun minkum ummatun yad'una ila al-khayr wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika alhamdulillah rabbil alamin. Adúpẹ́ pàájí sójúmọ́ àlàyé láàárọ̀ yìí adẹ̀tí kírun sọ̀látù súbí adẹ̀tí sọ̀látù dóòrì àtàbátì kí kálọ̀ kí ìkẹ́ ọlọ́run ọlá rẹ̀ orí agéjẹ tán kó máa bẹ́ẹ̀ tó dáa jù nínú ẹ̀dá anábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àtàwọn ará alẹ́ àtàwọn sàábé rẹ̀. tó níjẹ̀jọ́ la sọ̀rọ̀ nípa ìmúra àwọn mùsùlùmí tí àwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n ń takò. àìsọ wípé gbogbo ọ̀nà tí òfin bá gbà náà la fi gbé gbà torí pàjọ ní ìlú ìní. nínú nǹka tọ́ba láwọn pọ̀ jù àná àpá náà pọ̀ jù àmọ́ last census tí wọ́n ṣe gbẹ̀yìn àwa la pọ̀ jù ìyẹn tí ẹ̀kọ́ ló mọ́tà. The minority also have their rights but the majority will have the same. So adẹ̀ ti gbìyànjú pé gbogbo àwọn ẹgbẹ́ wọn ti ń gbé ìgbésẹ̀. If there's any information about park send public ajẹkẹmà. Adúpẹ́ fún alájà wa Rukayatu Àgbékẹ́ Kàsálí màmá dáadáa orí òní tayín ọ̀rọ̀ sì ní wọ̀nyí ibi tẹ́ ẹ̀rọ kan rí sí àmà wa bá yín ọba tó ní kẹ́ fàṣọ gbé Islam báyìí wọ́n bọ̀ ní tọ́yìn náà sí o ní kábàámọ̀ gbẹ̀yìn ayé yín ní wèkísà kẹ́yìn aṣọ ní sobúkà kẹ́yìn ilé yóò sàn kò sàn àrùn tí ò gbóògùn ní kàn yín aburú wájú kò ní bá ní bá tẹ̀yìn òsì ní bá yín lápò ọ̀tún lápò òsì ọlọ́run máa dáàbò ẹ̀bùn yín àtàyé àtọ̀run yín alájà Rukayatu Àgbékẹ́ Kàsálí ọlọ́run máa jẹ́ ó dáa fún yín. báyìí tọrọ fún yàtọ̀ gbogbo àwọn tó jẹ́ sponsors ètò wa ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa nílé nǹkan mi la fẹ́ mú sọ léni o nǹkan mi la fẹ́ mú sọ léni. ṣe rí ẹ̀sìn wa ìrun kíkí ni tán fi mọ̀ ní mùsùlùmí gẹ́gẹ́ ọ̀rọ̀ Ànábì wa Muhammad tó ní alifádùkú bainana wa bainal ladhina la yu'minuna billahi as-salat. òpin yà láàrin wa àtàwọn tí yóò gbọ́lọ́ bá gbọ́ nìrun kíkí àmọ́ kì í ṣe ìrun kíkí nìkan lẹ́sìn. tábàlọ́ka Quran 2:77 àrí pé kì í ṣe ìrun kíkí nìkan ó ní bismillahir rahmanir rahim laysal birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal maghrib walakinnal birra man amana billahi wa bil yawmil akhir. ó wá kankan bíi mọ́kànlá kọlọ́ba ni mò ń kọjú sí Kaaba mò ń kọjú síbi kọ́kọ́ ní ẹ̀sìn kọ́ ni òpin dáadáa ni o àmọ́ kì í òpin dáadáa ni ká gba Ọlọ́run bá gbọ́. inú àdìsí ẹlẹ́ẹ̀kejì Imam Nawawi tí gbogbo wa kódà ọ̀nà máa mi ṣe WAEC GC ni o jambu ni o Imam Nawawi ni. àfáàwọ̀ àgbà àlífẹ́ ẹlẹ́ẹ̀kejì ó láwọn jókòó síwájú Ànábì wa Muhammad ọjọ́ kan ẹnìkan yọ sáwọn ó ní fàbírí anil Islam fàbírí anil iman. wọ́n tá a fẹ́ sọ akọ́ntì yẹn síwájú ni pé Islam does not end with performance of salat or your dressing, keeping beards, wearing trousers not below ankle, putting on gold or silver teeth. It does not end like that. Islam is a way of life. Islam dẹ̀rí nǹkan mẹ́ta ni torí pé fún gbogbo oṣù December òǹkà December ọ̀rọ̀ la fẹ́ sọ bá a ṣe máa ń sọ lọ́dọọdún ni àádẹ́yẹ sọ ìjọba bá tọ́lọ́ máa ti ká máa bẹ̀ láyé. Whatever Allah prescribe or Allah's order tọ́lọ́ máa ní kíní mi ìfẹ́ kíní mo pa láṣẹ ní option òun náà ń pè ní wajib òun náà ń pè ní fundamental òun náà ń pè ní halal. Whatever Sallam said, this thing is good, this thing is bad, òun náà ń pè ní sunanu. Anything that Sallam said, do or don't do, that's the second stage. So the third stage òun náà ní understanding of those who are living witness to the revelation of the Quran. Báwo làwọn tó bá ànábì lògbà ṣe gbọ́ àgbọ́yé Kùránì yẹn sí àgbọ́yé ọ̀rọ̀ ànábì Muhammad torí ọ̀nà wà láyé ìgbàgbọ́ yẹn gangan ni kókó. À ń sọ ilé ká lè bá àgbọ̀n tá a fẹ́ sọ yé òǹkà la fẹ́ sọ òǹkà. Àwọn key point ẹ máa bá wa dé. Let us realize
that Islam is a way of life. Our eating, our drinking, our buying, our selling, even down to intercourse with our female counterpart. Islam says the do's and don'ts about it. Òǹkà tó wà láyé ó lé ní mẹ́wàá. Èyí tó pẹ́ jù ní Jewish calendar. The Jewish calendar is the longest calendar in the whole world. Go and Google it. A ní òǹkà àwọn India. First day àwọn India náà máa ń pè ní Diwali festival. Àwọn Chinese wọ́n ní òǹkà. Àwọn Hungary wọ́n ní òǹkà. Àwọn Russia wọ́n ní òǹkà. Virtually all big nations has their way of calculating days and months. Has their days and their months. But the reason why Gregorian calendar is popular is that the British colony, the British colonialists that colonized Nigeria put British calendar, the one that they call Gregorian calendar, on populace of Nigerians. The reason why they call it Gregorian calendar is that Pope Gregory is the one that officialized it. But wọ́n sọ lẹ́lẹ̀ Google. Àwọn torí pé ó ní í ṣe pẹ̀lú spiritual àwọn afẹ́ fi sọ̀rọ̀. Get it right. And they sọ fún wa pé we have only 2 festivals in Islam, says by the Holy Prophet Mustafa Muhammad. Ànábì ló sọ kì í ṣàwà. Ànábì ní ọdún méjì ni Mùsùlùmí ní. Ọdún méjì, Idil Adha wa Idil Fitri. Ọdún Iléyá àtọdún àwẹ̀. Ànábì ló sọ̀rọ̀ kì í ṣàfà kankan kì í ṣàṣàbẹ̀. He said we have only 2 festivals that worthy of celebration. Ìdí tá a fẹ́ sọ nípa special prayer táwọn àfáà organize ní December 31st to January 1st nìyẹn nítorí tó ti ní í ṣe pẹ̀lú ẹbọ ni kì í ṣe nítorí nǹkan míì. Get it right. Yàgbé àti bẹ̀rẹ̀ sí mú Kùránì wá àti bẹ̀rẹ̀ sí má dìísì wá. Bàtẹ́ kẹ́mọ̀ pé we are talking something that is very very important. And in Quran 5 verse 71, Quran 5 71 to 72, olùbani wàmọ́ yushiki billahi wàmọ́ yushiki billahi faqad harama Allahu alayhi al-jannatu wa mawahu nar wa bi'sal masir. Ọlọ́run kò sọ wà ń bẹ̀. That shows you it's not an easy thing. Kì í ṣọ̀rọ̀ eré ní kó fi àníyàn rẹ wípé o fẹ́ kó sínú ọdún tuntun. Àwọn tó bá force àìmáa padà débẹ̀ gbogbo láàrin ọjà ó fẹ́ ọkọ̀ àwọn ìyá ọlọ́jà máa gbó lọ́wọ́ ẹ̀ àgàlẹ́kọ̀ọ́ tí mo mọ̀ dáadáa wọ́n gba díje fún yẹn máa bẹ̀rẹ̀ sí jókòó dàkẹ́ máa tà kó tún wà nkàrà bí 3 years ago wọ́n gba díje káàkiri gbogbo Tinubu Ìdúmọ̀tà Balógun wọ́n force àwọn yẹn níyà ẹ̀jẹ̀ pé wọ́n force ẹ̀ celebrate ẹ̀ ní Ànábì ti yọ ẹ́ Ànábì tàjà wàsà ní àní ummati àní fàlàfà wọ́n ní jẹ́ ìjọ mi níyà fún nǹkan mẹ́ta anisiyan ohun tó gbàgbé ṣe ohun tí wọ́n jẹ́ ń pàṣẹ ohun tó fà ìmọ̀ ṣe. He said my follower will not be punished for 3 things: out of forgetfulness, what was being compelled to do, and what he does out of ignorance. So ẹ̀yin tẹ́ ẹ wà lọ́jà tọ́mọ ní kẹ́ dáwọ́ tipátipá Ọlọ́run ti ṣàánú yín Ànábì ti ṣàánú yín. Àmẹ́yìn àfáà tí ẹ̀kọ́ tí ẹ̀gbin tó ń jẹ́ ti Islam lárugẹ a padà sọ ìtumọ̀ ọdún January to December, a padà sọ ìtumọ̀ ọdún òǹkà Muharram sí Zulhijjah, a dẹ̀ padà sọ ọdún tó bẹ̀rẹ̀. Àkọ́kọ́ oríṣi mo kọ́ mọ́ ẹ pé ẹni tó bá ti dá ẹbọ pẹ̀lú Ọlọ́run Ọlọ́ba ni mo ṣe àlùjànnà léèwọ̀ fún iná ní ògbé ẹ wá bèrè pé báwọn lọ́rọ̀ àdúrà ṣe fẹ́ dọ̀rọ̀ ẹbọ fine kálá ní tiwa la máa la fẹ́ wò tẹlómi. Gbogbo àfáàyè tí ò bá fẹ́ sórí ibú gbogbo àfáàyè tó bá bẹ̀rù Ọlọ́run ló mọ̀ wípé Ànábì Muhammad sọ inú Imam Nawawi sọ pé ó ní man yaishu minkum fasayara ikhtilafan kathiran fa'alaykum bi sunnati wa sunnatul khulafa'ir rashidin al-mahdiyyin adu alayhi bin nawajiz. Gbogbo àfáà nílẹ̀ Yorùbá even that ilẹ̀ Haúsá
Once you complete how to read Quran, they introduce to you Imam Nawawi collection. And in one of his sayings, Sallallahu said, whosoever lives long, ẹni tó bá pẹ́ láyé nínú yín, á rí ọ̀pọ̀lọpọ̀ yapẹnu tó ṣẹlẹ̀ lẹ́nìí. Ànábì kọ́ aládùúà fókù, èmi làwa ń ṣe. Ó kọ́ aládùúà fúngbéyàwó, èmi làwa ń wá. Tá bá fẹ́ ṣe nǹkan kan, gbogbo ẹ̀ ló kọ́ wa apàtà nábìtì. Ànábì ní ẹ rí ọ̀pọ̀lọpọ̀ yapa ẹnu. Ìgbà tánàbí ń bẹ láyé kò sóhun tó yẹ ṣíà. Àwọn Shite tí wọ́n dálẹ̀ ní Iran àti Iraq tó wà ní Saudi náà, nígbà tánàbí wà láyé kò tó ń jẹ́ Shite. Ara ìyapa ẹnu nìyẹn. He said, whosoever lives long among you, you are going to see a lot of discrepancies, irregularities in my religion. Sallallahu alaihi wasallam. Wa ni fa'alaykum bi sunnati. Sallallahu ta'ala alaihi wasallam. Fa'alaykum, he has given you the antidote. Fa'alaykum bi sunnati. He said, hold on to my practice. Kò wá dúró ńbẹ̀. Ibi tó sábẹ́ fi jù lọ láwa nídé. Fa'alaykum bi sunnati. Wa sunnati ulafa rashidin alimadiyin adu alayhi binawajiz. Àfáà kan tó lè takò mi rí tó pé àwọn àgbà méjèèjì àtàwọn mẹ́fẹ̀ẹ̀wá mẹ́rẹ̀ẹ̀rin ló tún gbé wá. Sọ̀rí Buhari ni o, sọ̀rí Muslim ni o, Ibn Majah ni o, Tirmidhi ni o, Ahmad ni o, Nisai ni o. These are the 6 collectors of hadith. Ànábì sọ pé follow my practice. Ẹ̀tẹ̀rímọ́ ẹ̀dúnrímọ́ ìṣesí mi Muhammad. Kò wá dúró, ó ní àti ṣe sí àwọn sàábẹ̀ mi, àwọn tí wọ́n mọ̀nà alimadin, àwọn tí wọ́n mọ̀nà. Ó tún ní adu alebi nawajiz. Ohun tí wọ́n bá fún yín ní kẹ́ dì mú. Sallallahu alaihi wasallam. Follow my practice and the practice of my rightly guided Khalif. Whatever they gave unto you, hold it with your molar teeth. Kí lè rí kára bí tó ṣe fún yín. Òǹkàtà wa ń kà yìí. Àléfà ẹlẹ́ẹ̀kejì ló officialize pé Pope Gregory ló officialize tiwọn. It was Pope Gregory that officialized Gregorian calendar. A máa sọ mẹ́wàá ní calendar yẹn tẹ́lẹ̀ mẹ́wàá ni. Ó kọ́ bí ìsọ̀tún kan máa palẹ̀ níbi so ẹ ká máa mú ní kọ̀ọ̀kan. Sayyidina Umar kàlífà ẹlẹ́ẹ̀kejì òun ló wá bẹ̀rẹ̀ sí sọ pé ká máa ka òǹkà yẹn. Wọ́n ti ń kà á tẹ́lẹ̀ lẹ́fi máa rí ṣáàrù Ramadan lára oṣù nìyẹn Ọlọ́run bá dárúkọ rẹ̀. Wọ́n ti ń kà á tẹ́lẹ̀ tá a bá ń sọ̀rọ̀ àwọn ọlá tó ń bẹ fóṣù yẹn Amẹ́ríkà máa gbàrọ̀ ní 13, 14 and 15. Ṣé tá a bá ka oṣù wa ṣáà máa mọ̀ ni. Ẹni yẹn ìṣèbí Umaru yẹn ló dálẹ̀ Umaru yẹn ẹgbẹ́ àfa ẹ̀ ni àbẹ́gbẹ́ àwọn tó bí ó bá ti kọ́kọ́ mọ́ ẹ ni. Ó ní fa'alaykum bi sunnati wa sunnati al-khulafa'ir rashidin al-mahdiyyin adu alayhi bin-nawasi. Ànábì ní ẹ tẹ̀lé ìṣesí mi àti ṣe sí àwọn sàábẹ̀ mi. Sayyidina Umar bin Khattab Abu Hafs agbàfà gbogbo ayé ni. Olówó dálẹ̀ náà olódáhùn kàyẹ́ lẹ̀. Ṣé wọ́n ju Umaru lọ ni? Ó dá nínú Umaru àti Pope Gregory èwo ló lọ́lá jù lọ́dọ̀ ẹ̀? Okay, abẹ́ẹ̀kọ́. Let's ask you as a Muslim between Umar bin Khattab and Pope Gregory, who is honored? Who is most honored in your mind? Ẹnu kan sábẹ́ àwọn àfa ńlá wọn náà kọ́ Pope Gregory. Kódà bó ṣe kúrò ní Greek lọ sí Italy gbogbo ẹ̀ la máa mú wá tó lè máa Google ẹ̀. Má gbàgbé o, mo ní tó fi burú bẹ̀ ni pé Quran 5:7-7 tó lọ́ba ní wà mọ́ yushrik billah faqad harama alayhi al-jannah wà mọ̀ wá ọ̀nà wà bí sàlìmọ̀sí. Ẹni tó bá ti bá ọlọ́ọ̀bá wá orogún torí pé kí ni January òòṣà kan ló ń bẹ́ẹ̀ kákọ́ mú yẹn wá lénìí January ó metamorphose dé January ni origin ẹ̀ gangan ni Janus. Go and Google it. Ọ̀rọ̀ Buhari ọ̀rọ̀ Muslim rárá o, go and Google it. What the genesis of January? Kódà dictionary mi tún gbé wá. And the meaning of Janus means God of doorway. Òrìṣà olójú méjì
tó bá fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá èṣù nìyẹn, èṣù ọ̀dàrà, èṣù ọ̀dàrà. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Tó adúpẹ́ fún Ọlọ́run bá Allah. Òun náà ni a ti ṣàlàyé ní ṣókí yẹn. A sì tún máa padà tẹ̀síwájú. Ìdí tá a fi gbọ́dọ̀ fọkàn sí pé a fẹ́ wọnú ọdún tuntun. Torí Kùránì ló ń sọ̀rọ̀. Ànábì náà sì ń jẹ́rìí sí ọ̀rọ̀ tí Kùránì ń sọ. January tán lò lénìí, òòṣà kan ló ń jẹ́ bẹ́ẹ̀ nílùú Rome. Tó bá wá ń ṣàdúrà pé a fẹ́ wọnú ọdún tuntun, bí ìgbà tá à ń ṣàdúrà sí òrìṣà ni. Òǹkà lásán ló jẹ́, kì í ṣe ọdún bó ṣe lè kó mọ̀. Nígbà tó bá máa tẹ̀lé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa sọ àwọn ààyè ìgbà àti ibi tá a ti lè máa ṣàdúrà tí Ọlọ́run bá kọ́ ànábì wa Muhammad. Ẹ ká gbọ́ kádẹ̀ tẹ̀lé àdúrà ààyè gbà, kódà ojoojúmọ́ tá à ń kírun la láǹfààní láti máa ṣàdúrà sọ́lọ́run. Ó ní fàyíṣà fàràkìtà fàǹsọ́p wà ìlàrọ̀ bíkà fàrígà. So àǹfààní ti pọ̀ fún wa, ká máa lọ fọkàn sí tabara àwọn àfáà kan tí wọ́n dá àdúrà kalẹ̀ ní àwọn ọjọ́ ẹ má ká ṣe kíni ká tẹ̀lé wọn. Àwọn náà lè rẹ́rìí nínú Quran láti bẹ̀rẹ̀ dópin. So ibi tá a ti lè ṣàdúrà ààyè Ọlọ́run ti kọ́ ànábì wa Muhammad. Ìyẹn lórí ọ̀rọ̀ January tí àwọn èèyàn máa ń ṣàdúrà ọdún tuntun nìyẹn. A sọ pé àyè máa padà sọ̀túnmọ̀ àwọn oṣù ní kọ̀ọ̀kan tí wọ́n fi sórí ẹ̀. Àmọ́ a fẹ́ fún wa ní àbájáde ọmọ wa tí wọ́n lọ sílẹ̀ ẹ̀kọ́ ní FUNAB. Ìgbà tí IMSS ṣe mítì pẹ̀lú àwọn authority, mo tọ́ sọ ni pé billboard yẹn tó lọ classify ìjáàbù àti nìkọ́ọ̀bù sí lousy and immoral dressing wọ́n láwọn ò mọ̀ nípa ẹ̀. Wọ́n disassociate ara wọn. Àwọn Muslim community àti àwọn tí wọ́n jẹ́ olóòtú FUNAB wọ́n denounce billboard yẹn, alhamdulillah. Wọ́n tó sọ pé àwọn ò ní disturb ẹni nìkọ́ọ̀bite ẹni tó bojú nìyẹn àbí ìjáàbite láti má wọnú institution. So tá a fẹ́ náà nìyẹn, ká máa lọ ní àlàáfíà lọ́tùn lósì. A dúpẹ́ fún àwọn MSS àti àwọn organisation kọ̀ọ̀kan tí wọ́n dá sí ọ̀rọ̀ náà láti bá fún àwọn ìyàwó wa, àwọn ọmọ wa tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ FUNAB pé kán máa lo hijab àti nìkọ́ọ̀bù wọn. Bí ijọ́ kẹta tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀, a tún gbọ́ ẹ̀kan míì náà ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Teaching Hospital tí arábìnrin kan ń bá àwọn nọ́ọ̀sì sọ̀rọ̀ pé òun ò ní gbà kan lo hijab sórí yúnífọ́ọ̀mù wọn. Ó ní àmọ́ gbọ́n tó wọlé wọn á ṣe undertaking pẹ́nikẹ́ tó bá lo hijab òun máa expel wọn kúrò ní yunifásitì. Àtúntẹ̀kẹ́lẹ́ náà hub pẹ̀lú àwọn MSS. Wọ́n padà rí pé wọ́n ní tó kọ́ dùn àwọn ni pé fídíò yẹn wà well circulated táwọn dẹ̀ mọ̀ nípẹ̀ pé àwọn sister àwọn student tọ̀rọ̀ náà kàn wọ́n bá ti pe VC àbíkọ́ pé àwọn Muslim community àwọn ò bá yanjú ẹ̀ amicably. So wọ́n náà padà sọ wípé wọ́n ò ní molest wọ́n ò ní harass any sister tó bá lo hijab. So amófin nursing wọ́n máa tẹ̀lé. Ẹ̀yẹ́ kọ́ mọ̀ pé nationwide nursing profession southwest kọ́kọ́ ni wọ́n máa ti ń ṣe, wọ́n máa ń ṣe káàkiri gbogbo Nàìjíríà ni. Wọ́n dẹ̀ allow wọn in the northern part àwọn nurse student àtàwọn tó yẹ pé professional wọ́n ń lo hijab lórí aṣọ wọn. Fún tá à ń sọ yìí náà constitution ló fún wa ní right ẹ̀, ẹ̀tọ́ wa ni ẹni ó lá lẹ́tọ̀ọ́ láti demonstrate láti display faith wa without any hindrance. So yẹn lábẹ́ pé hijab kóbìnrin lò ẹ̀tọ́ ni Quran 33:59 Quran 24:31. Àwọn àtọ́gbà fẹ́ kẹ́kọ̀ọ́ kẹwàá deny wa ní tí ọlọ́ba ní ká ṣe kí ni ká lò. Nigeria is a multi-religious society tá ló ń kakú pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀. Àwa Muslim ẹ má deny àwọn ìyàwó wa ọmọ wa lóbìnrin láti múra bọ́lọ̀ bá ṣe fẹ́. Disturb yín bẹ́ẹ̀ náà ṣe múra. Abẹ́ ọlọ́ba aláàánú olóòjúre jùlọ aládìpínlẹ̀ ẹ̀sán ìgbẹ́ tẹ́ bá wá dìde sọ̀rọ̀ hijab àwọn ọmọ wa àti nìkọ́ọ̀bù àwọn ìyàwó wa ní àwọn ilé ẹ̀kọ́. Torí pé tẹ́ bá wò lè ní àwọn ọmọbìnrin wa wọ́n ń ṣe àṣeyọrí, wọ́n excel in many universities at college of education and technology. So ìyẹn jẹ́ ká mọ̀ yí pé kéèyàn borí kò ní kó má kẹ́kọ̀ọ́, kéèyàn bojú kò ní kó má kẹ́kọ̀ọ́. Ẹ wo sísá wa Kàfílà Tóyárẹ̀mí PhD holder ni wọ́n. Àtúnṣe àdìpọ̀ náà recently tí wọ́n jẹ́ PhD holder. So aláwọn first class student aláwọn student tó ń lo hijab tó ń lo niqab. So ẹ̀yin MSS head of Nigeria a dúpẹ́ fún yín, ẹ kọjú mẹ́kọ̀ọ́ yín, ẹ dẹ̀ máa jà fún ẹ̀tọ́ yín láláì dí ẹ̀tọ́ àwọn yòókù lọ́wọ́. Pé tẹ́ ń wètò wọlé ọlá a dúpẹ́ fún yín. Ẹ bá sọ fún wa pé ọmọ wa kán má bẹ̀rù kán má bòyà tá bá rí ẹnì kankan tó fẹ́ máa dí wọn lọ́wọ́ láti máa lo hijab àbí niqab, kán pé hijab right advocacy, kán pé Muslim lawyer association of Nigeria, kán pé Muslim right concern murid àti àwọn form 1 àwọn wọ̀nyí wọ́n ṣe kí ni wọ́n ready láti dìde sí gbogbo tó bá máa jẹ́ ìdílọ́wọ́ nípa ìmúra
tí Ọlọ́run pa wá láṣẹ tàbí pé àwọn ìyàwó ànábì wa Muhammad àtọmọ ẹ̀ lóbìnrin wọn múra bẹ́ẹ̀. ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni kò dẹ̀ fẹ́ ìjọ̀gbọ̀n bákan náà ni kò fẹ́ kán jẹ ẹ̀tọ́ wa kán jẹ mọ́ wa lára. school tó bá ti jẹ́ higher institution láì ṣe secondary school tó pé secondary school gan alẹ́tọ̀ láti múra bẹ́ẹ̀. ní Lagos State àti win ní appeal court ní 2014 ẹjọ́ wà ní Supreme Court báyìí so obìnrin lè múra ó lè lo hijab ó lè lè niqab. ní Ọ̀ṣun State àwọn ìní ní high court ní Kwara State àwọn ìní ní high court so gbogbo judgement tó ti ẹ̀yìn ṣe lórí hijab àti niqab àwọn àlàyé win we are just waiting for Supreme Court to decide finally and by the grace of Almighty Allah we are going to be victorious at Supreme Court because it's our right to dress modestly to dress as Almighty Allah permit us and command us to dress so no amount of victimization by from any quarters molestation harassment and victimization that is going to debar our sister our wife our daughter to dress Islamically. We are Muslim and we are ready to follow the law of the land. In as much the law of the land does not contravene the law of Almighty Allah and the law of the land allow us to dress Islamically with our hijab with our niqab. So no authority no teacher or VC can debar us from practicing our faith in as much we are not trying to trample upon on your own right. Wọlé ọlá lẹ́tọ̀ ètò ní wọlé ọlá lágbára lọ́sẹ̀ tó ń bọ̀ a máa sọ àwọn ààyè ìgbà àti àwọn àmì tá a ti máa ṣe àdúrà bí ànábì ṣe kíni bó ṣe kọ́ wa lẹ́ẹ̀kan sí àdúrà December 31st sí January 1st kò sínú Islam o tá a bá ara àfáà kankan tó gbé kalẹ̀ ìfẹ́ inú ẹ̀ ló ń tẹ̀lé o abẹ́ Ọlọ́run kó tọ́ àwọn àfáà náà sọ́nà kó lè bá a kú ò nínú aburú àti àdádálẹ̀ a parí ètò wa lẹ́nìí pẹ̀lú àdúrà bàbá wa wọ́n ní Ọlọ́run kó bu ọlá kọ́lá ń ṣe Ọlọ́run kó bu yìí kúnyà ànábì kó rẹ bídíà àṣetánilẹ̀ gbogbo súnà ànábì wa Muhammad ga akọ̀lẹ̀ káwọn lè yára wàsàfúlà àlè wàlákùn inna Allah gafurọ̀ alájà wa Rukayat Abike Kasali adúpẹ́ fún yín bákan náà látún dúpẹ́ fún ẹ tó ní ọjọ́ tèmi tí a ti máa ń wà pẹ̀lú wa ọ̀sẹ̀ kínní alájà Rukayat Abike Kasali màmá ò mí sí ẹ̀rí wọn ò mí sí ẹ̀rí so lágbára Ọlọ́run alájà Mariam Adéwọlé tọmọ yín Aliu Adéwọlé tó ń ṣe lórúkọ yín náà ni ó máa jẹ́ tí ọ̀sẹ̀ tó máa tẹ̀lé subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha illa anta wastaghfiruka wa atubu ilayk. Salamu alaikum Abu Jiman. Wa alaikum salam. Ó wù mí náà láti lọ sílé Olúwa lọ́jọ́ sìn ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ pé wàhálà umura àti hajj pọ̀. Bó o bá tẹ̀lé akọ́ṣẹ́mọṣẹ́ bíi ti Hájì Mọ̀súrù ó rọrùn bí ẹ ń fèrè jẹ̀kọ̀. Ó máa wù mí láti ṣe àṣepé iṣẹ́. Hájì Mọ̀súrù náà ni. Mi ò fẹ́ tìràkà ní airport lórílẹ̀‐èdè Nàìjíríà tilẹ̀ Saudi. Hájì Mọ̀súrù fini lọ́kàn balẹ̀ dọ́ba. Ṣé bí ẹ mọ̀ pé nǹkan kò ń tẹ́ mi lọ́rùn bọ̀rọ̀? Mo fẹ́ ibùgbé tó dára nílùú Mẹ́kà àti Mẹ̀dínà. Sáìtì tó gbọ́rùn gbòjò ní Mùnà àti Àràfá. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited ní kó o máa bọ̀. Báwo wá ni ètò ìlera tó péye àti oúnjẹ àsìkò? Ìrọ̀rùn ló bá dé ní Hájì Mọ̀súrù. Iléeṣẹ́ eléyìí má tún yà láàárọ̀ sọ. Bẹ́ẹ̀ni, torí pé ìbẹ̀rù Ọlọ́run ọba Allah la fi ṣe àgbékalẹ̀ Hájì Mọ̀súrù Consolidated Travels Limited látọwọ́ àfáà tó gbọ́ súnà yìí. Mọ́tò ọlọ́yẹ la fi ń kó àwọn alálàájì àti alálàájì àlọ́bọ̀ lákòókò hajj àti umura. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited kalẹ̀ sí 24 Tòkunbọ̀ Street Lagos Island ìpínlẹ̀ Èkó tàbí kẹ́ ẹ pè 08023364653 08023364653. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited wọ́n tún gbé tuntun dé ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa àwọn fóònù tó lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórí ẹ̀ tó wálé ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára san owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko bákan náà la ṣe sim registration upgrading of sim swap wọ́n ara dẹ́tà olówó pọ́ọ́kú MiFi router NIN registration tí kì í lani lóògùn Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street by Freeman Street Lagos Island ìpínlẹ̀ Èkó àti 2 Oníkẹ́pọ̀ Street by Ali Street Ìtafájí Market Lagos Island láti ra fóònù tí sim registration sim swap àbí upgrading of sim data lọ́pọ̀ kú ọ̀yọ̀kú MiFi àti router ẹ pè 08023836829 tàbí 07034726301 láìgbàgbé 08023328385 Rashma Global Services Airtel Nigeria Limited ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la.